Ṣàngó jẹ́ òrìṣà kan tó jẹ́ pé láti ìkọ̀lé ọ̀run wá sílé ayé ni Ṣàngó ti gba iyì wá. Ó dẹ̀ lágbára tó jẹ́ pé ọwọ́ iná ní máa ń gbé rìn. Ṣàngó ò wá kéèyàn máa ṣèkà. Téèyàn bá níkà lọ́wọ́, tíkà yẹn bá pọ̀, ó jẹ́ òrìṣà kan tó lágbára tí Ṣàngó á gbé ọwọ́ iná rẹ̀ dìde, á lọ kọlu irú èèyàn bẹ́ẹ̀. Tí Ṣàngó bá pa, inú igbó ni wọ́n lọ jù ú sí. Wọn ò lè sin sínú ilé kí wọ́n gbálẹ̀ kí wọ́n sin. Wọn ò lè sin sínú ilé, ó ti dòkú ìmọ̀lẹ̀. Orúkọ mi ni Felicia Lémẹ̀yìn. Felicia Lémẹ̀yìn. Tọ́ irú oníṣẹ̀ṣe ni yín? Bẹ́ẹ̀ni sà. A dẹ̀ mọ̀ pé oríṣiríṣi ni àwọn oníṣẹ̀ṣe pín sí. Irú ìṣẹ̀ṣe wo, abala wo lẹ̀yin bílọ́ǹgì sí nínú àwọn oníṣẹ̀ṣe? Òrìṣà ń jó lórí mi. Òrìṣà ń jó lórí yín? Bẹ́ẹ̀ni. Irú òrìṣà wo? Òrìṣà Ṣàngó. Ṣàngó. Ṣé o mọ̀ pé àwọn oníṣàngó ni yín, ẹ̀yin lẹ máa ń bọ Ṣàngó? Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ ẹ lè sọ pàtó irú òrìṣà tí Ṣàngó ṣe? Ṣàngó jẹ́ òrìṣà kan tó jẹ́ pé láti ìkọ̀lé ọ̀run wá sílé ayé ni Ṣàngó ti gba iyì wá. Ó dẹ̀ lágbára tó jẹ́ pé ọwọ́ iná ní máa ń gbé rìn. Tí ìṣe rẹ̀ bá bẹ̀rẹ̀ báyìí, ẹ̀rù á bá ọmọ aráyé, ilẹ̀ á mì tìtì, ògiri gan á mì. Ṣàngó jẹ́ òrìṣà tó jẹ́ pé ó dì pẹ̀lú iná. Tó bá dẹ̀ ń ṣe kinní ẹ̀, ilẹ̀ ó mì, yóò máa da gbogbo nǹkan rú. Ó dáa, irú nǹkan wo lèèyàn lè ṣe fún Ṣàngó tí Ṣàngó fi lè yà? Bí irú àwọn nǹkan wo ni Ṣàngó máa ń bínú sí? Ṣàngó ò wá kéèyàn máa ṣèkà. Téèyàn bá níkà lọ́wọ́, tíkà yẹn bá pọ̀, ó jẹ́ òrìṣà kan tó lágbára tí Ṣàngó á gbé ọwọ́ iná rẹ̀ dìde, á lọ kọlu irú èèyàn bẹ́ẹ̀, á fà á ya pẹ́rẹpẹ̀rẹ. Ó sì sí ohun tí èèyàn lè ṣe, yóò pa á. Á pa á. Tó jẹ́ pé ó máa dé lójijì ni. Kò mọ ẹnì kankan, ẹni tí ó bá lóògùn ìkà lọ́wọ́, Ṣàngó máa lọ dé bá lójijì tó bá rí pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ò dáa. Ó lè gbé láti inú yàrá rẹ̀, á gbé jáde síta gbangba tó bá jẹ́ ó fẹ́ ṣe ìdájọ́ fún un, á fà á ya pẹ́rẹpẹ̀rẹ sílẹ̀. Ìmíì sì wà, ó lè gbé kọ́gi. Tó bá rí pé iṣẹ́ ibi ń bẹ lọ́wọ́ rẹ̀, á gbé jáde láti inú ilé. Á lọ gbé kọ́gi, á fà á ya pẹ́rẹpẹ̀rẹ síbẹ̀. Ó lè dáná kí iná máa jó. A gbọ́ wípé tí Ṣàngó bá báyàn jà àbí tó bá pe ẹnìkan síbì kan, èèyàn lásán kàn lè lọ bẹ̀ lọ gbé òkú ẹ̀ àbí kí wọ́n lọ sin. Láéláé. Àwọn oníṣàngó ni. Àwọn oníṣàngó wọ́n á lọ ṣorò ńbẹ̀. Bí mo ṣe jóbìnrin, mi ì lè lọ bẹ̀. Àwọn ọkùnrin àwọn ni ó lọ bẹ̀. Àwọn tó bá jẹ́ àwọn tí ń bá mi ṣiṣẹ́ pọ̀ bí àwọn ológbòjò, àwọn lágbàrà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ni wọ́n lọ síbẹ̀. Àwọn ni ó lọ bẹ̀. Wọ́n ó ṣe nǹkan tó bá yẹ kí wọ́n ṣe. Tí wọ́n lọ ṣorò ni. Tó bá jẹ́ wípé àwọn èèyàn wá wọ́n rí pé àwọn kinní yìí o, àwọn nígbàgbọ́ láwọn ò lè ṣerú orò yẹn, tí wọ́n á lọ gbérú òkú níbẹ̀ tán lọ sin fúnra wọn, kí ni ó ṣẹlẹ̀? Ìmọ̀lẹ̀ á pa àwọn tó bá gbé. Ìmọ̀lẹ̀ ó pa wọ́n? Ìmọ̀lẹ̀ ó pa wọ́n. Yóò wá di bí òkú. Torí ó ti di òkú mọ̀lẹ̀. Ó ti di òkú mọ̀lẹ̀. Kì í ṣèèyàn lásán mọ́. Ẹni tí Ṣàngó bá pa, inú igbó ni wọ́n lọ jù ú sí. Wọn ò lè sin sínú ilé kí wọ́n gbálẹ̀ kí wọ́n sin. Wọn ò lè sin sínú ilé, ó ti dòkú mọ̀lẹ̀. Inú igbó ni wọ́n lọ sin sí. Inú igbó ni. Wọ́n ṣorò fún un ni. Tó bá yẹ pé èèyàn pàtàkì tó jẹ́ wípé èèyàn pàtàkì ni, ṣé kò sí nǹkan tí wọ́n lè ṣe
bóyá tí wọ́n fáwọn tó ń bọ Ṣàngó tí wọ́n ti fún Ṣàngó fi wọ́n kalẹ̀ láti jẹ́ kí wọ́n sin sí inú ilé. Kò sí tán lè ṣe. Kò sọ́gbọ́n tán lè dá. Kò sọ́gbọ́n tán lè dá. Lẹ́yìn kí wọ́n ṣòro fún kí wọ́n dẹ̀ gbé lọ. Kán dẹ̀ gbé kúrò láàrin ìlú wọ́n gbé lọ inú igbó. Wọ́n gbé lọ inú igbó. Tí wọ́n fẹ́ bọ Ṣàngó, báwo lẹ ṣe máa ń bọ? Kí ni nǹkan tó fi máa ń bọ Ṣàngó? Orógbó, àsálà, àwùsá, èkuru àbí mọ́ínmọ́ín. Ó sì máa ń gba ẹyẹlé, ó ń gba òrúkọ, ó sì máa ń gba àgbò, kì í jabo ẹran, ní máa ń jàkùkọ náà. Àwọn tí Ṣàngó máa ń jẹ nìyẹn. Ó dáa. Ẹni tí bá tí ń bọ Ṣàngó tó jẹ́ òun ni bóyá atọ́nà Ṣàngó, kí ni àwọn nǹkan tó jẹ́ pé kò gbọdọ̀ ṣe tó jẹ́ bí èèwọ̀ tí ò gbọdọ̀ ṣe? Tí ìmọ̀lẹ̀ bá wà lórí ẹni tí ó jẹ́ òjíṣẹ́ rẹ̀, ẹni tó bá ti sọ pé kò gbọdọ̀ jẹ ní wákàtí yẹn ni kò gbọdọ̀ jẹ. Tó bá ti sọ pé oúnjẹ kan báyìí kò gbọdọ̀ jẹ. Ó ní kò gbọdọ̀ jẹ. So kì í ṣe bóyá kó oúnjẹ kan pàtó, oúnjẹ tó bá wù ló lè yàn pé kò gbọdọ̀ jẹ. Ṣé bí pé bá fẹ́ kọ́ ìyà nìkan, bí wọ́n bá dín nǹkan èèyàn àbí nǹkan nìyẹn ní Ṣàngó mọ́ ṣe ni? Ṣàngó kì í bóyá fún yàn lọ́mọ àbí ẹni tó ń wọ́ àbí kò kí ń. Ó ń fún yàn lọ́mọ. Tó bá wá sí iwájú ojúbọ rẹ̀, tó bá tọrọ ọmọ, yóò fi fún un. Tó bá jẹ́ pé ẹni. Á ṣe àdéhùn. Tó bá sì ti bá ṣàdéhùn tó ti jẹ́jẹ́, tó bá ti dá lóhùn, kò gbọdọ̀ má san ẹ̀jẹ́ òun. Tí ò bá san, ọmọ yẹn á ní ìdààmú. Ọmọ tó bá fún á ní ìdààmú lọ́jọ́. Ní máa ń fún yàn lọ́mọ gidi, bẹ̀tì ní dà pé wọ́n máa ń jẹ́jẹ́. Ó dá ń ṣe kan báyìí fún Ṣàngó. Tí wọ́n bá rí i pé tó bá ṣe kò sí wàhálà. Kò sí wàhálà. Ìgbọ̀n tí ò bá ṣe nìkan ni. Ìkànṣẹ̀ wá san ẹ̀jẹ̀ gan-an lọ́dọ̀ mi láìpẹ́ yìí. Ó ti jẹ́jẹ́, ó ti tó ọdún 5 tí Ṣàngó dẹ̀ ṣe nǹkan yẹn fún un. Ó fẹ́ lọ ìlú òyìnbó. Ó wá jẹ́jẹ́ pé tó bá ti bá òun ṣe, owó tóun fẹ́ gbà tóun bá ti rí gbà, òun ó san. Ó ti rí gbà. Ó kọ ìgbóhùn sílẹ̀, ó tètè wá san ẹ̀jẹ̀. Ìgbà tó wá rí i pé òun rí ìdààmú, ọjọ́ tí mo sọdún Ṣàngó, tí mo sọdún fún Ṣàngó, ọjọ́ keje tí mo fẹ́ kíje, torí tí a bá sọdún fún Ṣàngó, a ṣe ọjọ́ kẹta, a kìtà fún wọn, pè ní wọn kìtà, a ṣe ọjọ́ kẹta, ọjọ́ keje, a wá parí ohun gbogbo. Ó dàbí ìgbà téèyàn gbẹ fáni. Ọjọ́ kẹta, wọ́n mú mi dáta, wọ́n ṣàdúrà. Àwọn ológbòjò mọ ètò bọ́n sì ṣe. Ọjọ́ keje, a tún ṣe ọjọ́ keje fún un. Ọjọ́ keje yẹn ni bọ̀bọ́ yẹn wá láti Ghana. Tó wá san ẹ̀jẹ̀ ẹ̀. Tó wá ní kí Ṣàngó dáríjì òun. Ó wá san ẹ̀jẹ̀ ẹ̀. Ara sì tú. Olóhun rí 12 million níbi tó wà. Ó dẹ̀ wá san ẹ̀jẹ̀ yẹn fún yín. Ọ̀dà. Àti irú ìṣòro wo ni táwọn èèyàn bá ní tó pé tó bá fẹ́ solution fún, tó bá sọ́dọ̀ yín tẹ̀lé ọ̀nà tó pé ẹ máa ṣèrànwọ́ fún wọn tí ó dẹ̀ irú àwọn ìṣòro wo? Oríṣiríṣi ìṣòro ni Ṣàngó ń wòsàn. Ó dàbí ẹ̀mí ni. Bí àwọn wòlíì tí ń gbẹ̀mí, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Tí ó bá dé, tó bá wọ̀ mí ní ara tán, mi kì í mọra. Ìyẹn á kàn rí pé yín máa ṣe bí wòlíì ni, tí ó jó, tí ó sì máa, tí agbára ó gùn. Tágbára yẹn á gùn mí, mi ò ní mọ gbogbo kan tí mò ń ṣe. Bẹ̀tí iṣẹ́ tí ó bá ti sọ sí mi lẹ́nu, tí n bá ti sọ fáwọn èèyàn, tí n bá ti jíṣẹ́ fún èèyàn, iṣẹ́ yẹn ó máa ń dáhùn. Àwọn èèyàn á wá padà wá, wọ́n á máa kọ́lẹ̀, torí mi ì lè rántí mọ́ tí ó bá ti kúrò lára mi. Mi ì lè mọ nǹkan tí mo sọ mọ́. Wọ́n á kọ́lẹ̀,
ní tán bá ní kí ẹni yẹn ṣe tó bá sì ti ṣe ìmí á wá san ẹ̀jẹ́ ẹ̀, ìmí á wá dúpẹ́. tó bá sì ti dúpẹ́ kò sí wàhálà kankan Kò mọ́. sí wàhálà mọ́. Tọ́ ó dáa kò sí wàhálà. Ẹ bá wa ṣe àdúrà fáwọn ojú tó wà wípé kí wọ́n máa wo ìkànnì wa, kán dẹ̀ máa subscribe, kán máa like ẹ̀. Ẹni wọ́mọ á rọ́mọ. Àṣẹ. Àwọn ọmọ wẹ́wẹ́ ní máa ń wò wọ́n sàn náà, aláboyún, abíwẹ́rẹ́, fún gbogbo Ojú tó ń wò wá ojú tó ń wò wá báyìí lórí ìkànnì yìí, lórí ìkànnì yìí, ẹ ṣàdúrà fún wọn. yóò dáa fún wọn. Àṣẹ. Ṣàngó á gbè wọ́n. Àṣẹ. Wọn ò ní ríjà Ṣàngó. Àṣẹ. Ṣàngó gbogbo ìṣòro tí ń bẹ lára wọn yóò wò wọ́n sàn, Àṣẹ. yóò tú wọn lẹ̀. Ẹni tí wọ́n máa rọ́mọ bí, Àṣẹ. ọmọ wẹ́wẹ́ ò ní yàn kú. Àṣẹ. Aláìsàn á gbàwòsàn. Àṣẹ. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹ wá lénìí, tẹ wá gbé mi sórí afẹ́fẹ́, ẹ̀ ní yàn kú, Àṣẹ. ẹ̀ ní lù kú. Àṣẹ. Ọkọ ọba àdába kò ní kọ́ yín lẹ́sẹ̀, Àṣẹ. yín máa rí yín bá. Àṣẹ. Iṣẹ́ yìí ẹ ṣe títí ẹ ṣe dé ìlú òyìnbó. Àṣẹ. Gbogbo ayé á mọ̀ yín. Àṣẹ. Ẹ ní kúkú òjijì. Àṣẹ. Ògúnláka ayé ò ní fẹ̀jẹ̀ yín wẹ̀. Àṣẹ. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Àṣẹ. Nígbà tó bá dìwò yá àmọ́dún, ẹ ti wà nípò gíga. Àṣẹ. Tọ́ ẹ ṣé gan, ẹ̀yin èèyàn wa ẹ máa wo ìkànnì wa. Tó tẹ bá dẹ̀ nídìí àwọn tẹ fẹ́ gbà lọ́dọ̀ mọ̀mọ́ ẹ kàn sí wa.